mo ní o máa jókòó o máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ ọmọ ọlọ́jọ́ bí òní mo ní ọjọ́ ayọ̀ rẹ ni kò kú ní dọjọ́ ẹkún fún ọ lágbára Elédùmarè ọba wàá pẹ́ láyé lágbára Ọlọ́run wàá fèrègì ìjòbí wàá pẹ́ bí ewé pẹ́pẹ́ táwa lọ́lọ́jọ́ bí òní Fúnkẹ́ ọláyé ò tán tèmi nìkan ọmọ Fádáre ni mò ń perí onímọ̀ òkun kíkú ọjọ́ bí òní adúmáadán oníwà obìnrin adẹ́rìípòṣónú afẹ́rin parí ìjà ọ̀rẹ́ tèmi dáadáa òbájẹ́ndélé bàbá tó bí ọlọ́mọ kí n tó mọ́ ọ lọ Ìbàdàn níyàn Ìbàdàn máa jóró sùn ọmọ Lágẹ̀lú o ọmọ ọ̀rọ̀ àpáta má fi dàtẹ́ pọ́tà sílẹ̀ lájà ó tó dé ẹni tó abẹ kó mọ̀ jagun títún léwọ́ ogun níyàn Ìbàdàn máa jóró sùn òfẹ́gbẹ́gún lọ́sàgbára ojúṣebí wọn náà ni òmúra ìjà bí ẹni mọ̀ tẹ́lẹ̀ ìlú sórí èyí kò ní gbónílé ìlú sórí èyí wọn ò ní gbèdéke ọba ọwá ló ní ìlú Ìjẹ̀ṣà Aláké ló lẹ̀gbà irúwó ògiri wá ló gbilẹ̀ nìbàdàn tiwa Ìbàdàn máa jòrò fún ìjà gbòòrò níjà gbogbo Ìbàdàn ìlú Ìbíkúnlé ìlú Òjò ìlú Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá olódò kẹrí lójú ogun owó kẹmbẹrẹ bí ìjà ìlú Àjàyí mo ní Ìbàdàn ló mọ ó mọ láyípo sí ní bàbá Ìbàdàn eégún ló di méje lòpó olé kí ní ṣe tóbìnrin ò máa wo pàká ló di mẹ́fà nígbàlẹ̀ kí ní ṣe tóbìnrin ò máa wo mo ní ẹ̀kú ṣe mẹ́fà mo lò ógún ẹwà ṣe eégún bó ṣe lu kámi lára bí ajere ẹ̀yìn kulé òrí gbàlẹ̀ ò ti gbóróṣẹ̀ ò ti gbalẹ̀ṣẹ̀ eégún tó bá ti gbóróṣẹ̀ ayẹra yẹ́ganyẹ̀gan apọmọ èyí tó bá ti gbalẹ̀ṣẹ̀ ajẹ́ kíkẹsà ògbín ará ògbójò ọmọ àríkẹyàn gbọ́ngàn mo ní tíyẹn bá fọkọ́ kan lẹ̀ nígbàlẹ̀ ó sá bàbá rẹ lọ́kọ́ mo lémi ò ní fọkọ́ kan bàbá mi nílé bàbá tó bí ọlọ́mọ ẹ̀sà ògbòjò mo rẹ́yìn ọrùn ìyá àsúké sí iwájú olóògbòjò ìgbà eégún ni ẹ̀yìn olóògbòjò ìgbà eégún ni ọ̀tún olóògbòjò ìgbà eégún ni òsì olóògbòjò ìgbà eégún ni mo wo ke mo wo sàlẹ̀ mi ò rí bí ó kẹsẹ̀ lẹ́gùn sí mo olóògbòjò sọ́bọ́yọkẹ́ ọmọ àríkẹ́yàn gbọ̀ngàn Fúnkẹ́ o ó ti sọdún èyí wàá ṣẹ̀mí lágbára ọdún èyí òkú ní jáṣe mọ́ fún ọlọ́lá bàbá mi àgbà táwọn lẹni tó ń kí ọ ọ̀rẹ́ rẹ náà ni ọ̀rẹ́ rẹ dáadáa Olúwakẹ́mi lèmi ń jẹ́ atẹ́rẹ́mọ̀sẹ̀ oníwà obìnrin wa àpẹ́ láyé mo kí ọ happy birthday to you o.